ẹ̀yin ọmọ Ìwó ẹ jẹ́ ń sáré kí bàbá ẹ̀yin ẹ jẹ́ ń júbà kí n tó wọlé. ìbà kọ́láyọ̀ ọba Ṣàkí ọ̀run, ìbà fọ́ba tó lẹ́ni Elédùmarè tó lọ́la ni, ìbà fọ́ba tó lọ́jọ́ gbogbo. gbogbo ọmọ Ìwó ẹ máa bọ̀ wá gbọ́ kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìwó lè téńté, Ìwó lè téńté, ẹni bá ládé ṣùpá oyin. Ìwó lè téńté, Ìwó lè téńté, Ìwó lè téńté, ẹni bá ládé ṣùpá oyin. Ìwó lè téńté. Ẹ̀yin ọmọ Tẹ́nígbọ́lá o, Tẹ́nígbọ́lá ni ọmọ Tẹ́ní tó gbin Ìwó. Mo ní ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, Tẹ́ní mọ́nì tó ń bẹ̀ yẹn ni Ìwó lọ́dọ̀ ọba. Ọmọ Tẹ́nígbọ́lá, ọmọ Tẹ́ní kí n tó gbọ́rẹ́. Ẹ̀yin lọ́mọ káwé sówó o, ẹ̀yin lọ́mọ kábì sọ̀rọ̀ o. Ìwó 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 tí ó ní lẹ́rẹ́ pè tí ó lè pè tó lé bàbá tó bí yín lọ́mọ. Owó dídé yóò já mọ́ mi, Ìwó gbégbà lọ́lé bàbá tó bí yín lọ́mọ. Èròjè mi àgbẹ̀ mo ní ẹ máa bọ̀ lọ́dọ̀ mi, èròjè mi àgbẹ̀ tí mo dódó ọba kí n tó dúró. Olúmọ̀ àgbẹ̀ ni yọ ọmọ bá ìyá mi, ẹ̀yin làgbé ọmọ lọ́la àti Ṣakẹ́kẹ́, gbé ní yọ ọmọ lọ́la àti Bàbájá. Ìwó tí ọba tó ní kọlà yóò sì lọ tẹran àgbẹ̀ ní mo lọ́la tí kú fẹ̀jìmọ̀. èrò wo mo ní tẹ́ ẹ bá ti lọ́dọ̀ ọba kẹ́ ẹ dúró. ojú oró bẹ́ẹ̀ rí ẹ̀wọ̀n jẹ́ kẹsẹ̀ yẹ̀ ó tó mi, ìwọ̀n kẹrẹ́ wọn jẹ́ kó ní ọba ó tòrò. omi ọba ìbá tòrò ní níní, àmọ́ kí la fẹ́ rí múbọ̀ bá múbọ̀ sùn nílé bàbá tó bí yín lọ́mọ. ó sẹ́yìn jẹ́ Ìwó, wọn kì í jẹ yún bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́. pẹlẹbẹ sílẹ̀ ògùn ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba. dágbónígbóní ni ọmọ olè lòdì ọmọ rẹ̀ gbàgbẹ́. ọlọ́tún ó ní kò yó, ọlọ́tún ó ní kò yó, ọlọ́tún ó ní kò yí ni ọmọ ẹrù lọ́fà. ẹ̀yin lọ́mọ tún bàtẹ́ òsì ẹ̀yìn ìkọlà. ìgbéni wọn kì í gbówó là lọ́wọ́ tẹ̀yìn. èèyàn tó bá gbówó là lọ́wọ́ tẹ̀yìn gbèrègbèrè lábẹ́ ń bẹ wọ́n. wọn ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́. ẹrú wẹ́wẹ́ ìwọ̀nba wẹ́wẹ́ náà fi ń délé ní àwọn bàbá tó bí yín lọ́mọ. èròjè mi àgbẹ̀ mo ní sẹ́fẹ́ mọ́ kì í yàtà, tẹ́fẹ́ ń kì í yanu. Àyìnkẹ́ lórúkọ tèmi jẹ́ Àyìnkẹ́ Akéwì Ìdógbòde ni.